àwọn orin kan bẹ tí èso rẹ̀. àwọn orin kan bẹ tí èso rẹ̀. ẹ máa gbọ́ ná búrẹ́dì tẹ epo igbó sí ìdìmọ̀ tẹ wá gbé fẹ́ kú sóore. orin kọ́. kẹ́nìkan wa máa sọ fẹ́ kú pé ìwé kú yàrá ìgbóre ní ọ̀wá rùn nínú ilé bí ní òkú bẹ̀tẹ̀. ebe ni tó nílé náà ló fún lóògùn tí èkó. ìwọ́n náà kan ní ìwọ́n tó wọ́n tí mà tẹ́lẹ̀ ọmọ ìgbà wọn mọ̀ wọn náà wá ẹ máa gbọ́ dẹ́ èèyàn máa pamọ́. èèyàn bẹ́ẹ̀ náà ní kò tiẹ̀ sábúrú kankan mi pé òun náà mọ̀ fẹ́ràn ní gbogbo ẹ̀ tọ́wọ̀ lónìí náà òun náà ti pamọ́ rí. so kò sí àwọn tí èsè èbú. àwọn tí èsè èbú. lábàá ájàlè lórí. máa jàlè lérí. ó dà kí ló burú nù kí rẹ̀ tọ́wọ́ yẹ pé mo tẹ̀ ẹ̀sẹ̀ fẹ́ràn ni kò sí tó burú nù kí rẹ̀ wọ́n ní mo fi fẹ́ wá gba thank you lọ́dọ̀ ọmọ nẹ́bí ádámọ̀ tó yẹ pé thank you àti shame you ó dúró ti àwọn lọ́dọ̀ wọn náà ni táyé bá ti fọ́n thank you wọ́n rẹ́dí àti fún ọ ní shame on you ẹ̀gbọ́ kódà bọ́ bá ń rí thank you gbà lọ́wọ́ ayé bó bá rí thank you gbà lọ́wọ́ ayé máa palẹ̀ máa shame on you máa palẹ̀ máa shame on you náà o ẹ̀gbọ́ sẹ́ inú jẹ́ pé gbogbo ẹni tí ayé bá ń tàn tó wá ń tẹ̀lé tán yóò jẹ̀ka o. yóò jẹ̀ka o ìka kẹ́kẹ́ kọ́ ìka àbámọ̀ ni. yóò jẹ ìka àbámọ̀. yóò jẹ̀ka àbámọ̀. àbàbà wo ni wọ́n kà wọ́n láyé kásẹ̀ kan lẹ̀ òkú kan ìka tó kù náà òtò tó lẹ̀ mọ́ ẹni ayé tàn tó gbà yóò jẹ̀ka. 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 ẹ̀gbọ́n. àgbọ̀n kẹ́mi mọ́. àwọn téèyàn sì máa ṣoore fún tọ́lọ́ máa kó tìyàn wọ́n máa tìyàn lọ bí ìrègùn. wọ́n máa tìyàn lọ bí ìrègùn èèyàn ní kó ṣe pẹ̀lẹ́. inú fi jẹ́ pé Islam ló gbọ́dọ̀ ṣáájú gbogbo nǹkan sẹ́ Islam ló gbọ́dọ̀ tẹ́lẹ̀ ẹ gbọ́ ni ẹjẹ́ mẹ́ta lọ́dọ̀ ọkọ. ẹ̀wọ̀n mẹ́ta lọ́dọ̀ ọkọ. àbí méjì àbí méjì àbí mẹ́rin. àbí mẹ́rin. ọlọ́wọ́ chanẹ́ẹ̀lì azìkí ọkọ bàná pé ìwọ ọmọ ń pẹ́. wọ́n máa ń pẹ́. ọmọ ń pẹ́. ọlọ́wọ́ máa ṣe bẹ́ẹ̀. ọlọ́wọ́ máa ṣe bẹ́ẹ̀. a máa ṣe bẹ́ẹ̀. a máa ṣe bẹ́ẹ̀. wọ́n ní pátí òní jẹ́rẹ̀ sí lórí. sólóògùn tí òní jẹ́rẹ̀ sí lórí. mùsùlùmí tí òní jẹ́rẹ̀ sí lórí. ebe yìí yóò bá bẹ́ẹ̀ wọ́n jàlá bò sí ẹ̀yin lẹ sọ fún wa pé ajá ìrorò ọsọ ojúlé méjì. tẹni tó bá fẹ́ jẹ́ ni ojú àmà. ẹlẹ́ta àgbàbà gébè wọn ní ìdí àdínì. bọ́ọ̀ gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí tí wọ́n máa rí ọmọ sáájú tó tún máa rí ọ lórí òkè. ọmọ ìjẹ́ mùsùlùmí tí wọ́n máa wà mọ́sáájú tó tún lọ máa wọṣẹ́ tí ó lọ máa rúbọ. bàbá fẹ́ jẹ́ màlẹ́ akírun. bàbá fẹ́ jẹ́ màlẹ́ akírun. gbogbo tí mùsùlùmí sọ kò sí ètò mú ìjà lọ́mbẹ̀ fáwọn ẹlẹ́sìn mi àwọn olùdájà ni. bàbá fẹ́ jẹ́ màlẹ́ akírun. bàbá fẹ́ jẹ́ màlẹ́ akírun. ẹmẹ́sà bá gbé mọ́wọ́ ní ìyá àdìyẹ. bàbá fẹ́ jẹ́ màlẹ́ akírun. bàbá fẹ́ jẹ́ màlẹ́ akírun. bàbá fẹ́ jẹ́ màlẹ́ akírun. ẹmẹ́sà bá gbé mọ́wọ́ ní ìyá àdìyẹ. ẹmẹ́sà bá gbé mọ́wọ́ ní ìyá àdìyẹ. bàbá fẹ́ jẹ́ màlẹ́ akírun. tó bá dé pé yẹn lẹ́fẹ́ ní ọmọ sọmọ odijọ́ tí kú bá pọ̀ ojú wa dé o. odijọ́ tá a bá yanu yìí tí ò ṣe é sọ̀rọ̀ mọ́ o. odijọ́ tá a bá gbá páì tí ò ṣe é gbé mọ́. gẹ́gẹ́ bí tí àfa wa àríyọ̀ tó sọ ń gbà bàbá wa ṣe ká dámọ̀ kú. orin tí ọba ti nílùú ní omúlákáyè lọ. so àwa mùsùlùmí mbẹ mùsùlùmí ẹ̀yà wa ẹlẹ́hà láàgbọ́dọ̀ bá ń bí pé ẹ̀wọ́n á pè kíní kan orí òkè ó tún wá lọ ọbẹ̀ àgbọ́dọ̀ bẹ́lẹ̀ à ń bẹ̀ àgbọ́dọ̀ bẹ́lẹ̀ à ń bí pé ẹwà wà láàrin ọjà oníṣègbó kan wá sókèlè márùn ó sókèlè márùn ọwá ní ṣègbó òjò dá fún ọ̀nà tí jọ bẹ́ẹ̀ ọlọ́run adúpẹ́ fún ẹwù gbogbo ẹ̀yọ́ ọmọ ẹ̀yà wa tí ọlọ́run ń lò fún wa ọlọ́run ọba lò fún wa tí ń lò fún wa tí ń lò fún wa tí a ń ṣèrànlọ́wọ́ fún wa tí a ń ṣèrànlọ́wọ́ fún wa
fáwọn èèyàn wa. fáwọn èèyàn. Mùsùlùmí nìkan kọ́ ni nígbà ìṣe rí ọ̀dọ̀ wa nìkan kọ́ ló dé. ọ̀dọ̀ wa nìkan kọ́ ló dé. ọ̀dọ̀ gbogbo ayé ló dé. ọ̀dọ̀ gbogbo ayé ló dé. Mùsùlùmí ò sì gbọdọ̀ máa wá sóore fún mùsùlùmí ọmọ ìyá rẹ̀ kọ́ mẹ́yẹ sẹ̀sìn. wọ́n mẹ́yẹ sẹ̀sìn. kódà mùsùlùmí ọ̀gbọ́dọ̀ gbóúnjẹ fọ́mọ ìyá rẹ̀ kó fóògùn yàgbẹ́ tì. wọ́n fóògùn yàgbẹ́ tì. mùsùlùmí ọ̀gbọ́dọ̀ sóore fọ́mọ ìyá rẹ̀ tí ó wà á dàbí ẹni wípé kéèyàn kúkú má rí nǹkan yìí gan. àwọn oore kan bẹ tí èso oore. àwọn oore kan bẹ tí èso oore. ẹ máa gbọ́ ná búrẹ́dì tẹ epo indosidi mọ́ tẹ wá gbé fẹ́ kú sóore. oore kọ́. kẹ́nìkan wa máa sọ fẹ́ kú pé ìwé kú yàrá ìgbóore ní ọ̀wá rùn nínú ilé bí ní òkú bẹ̀tẹ̀ ebe ní tó nílé náà ló fún lóògùn tí èkó. oore kàláyà oore mú oore ìyà. oore ìyà. oore ẹwọ ẹran tí wọn lọ fi sábẹ́ ẹbìtì ẹranṣẹ wọn wà lọ fi sábẹ́ ẹbìtì. wọn lọ fi sábẹ́ ẹbìtì. eku wa nílò ọbẹ̀ ẹgbẹ́rẹ́ jẹ ẹbìtì lẹ́nu eku tọ́ba wa dà nǹkan bọ̀ pé lóòótọ́ ẹran ni mò ń wò yà náà ẹbìtì yóò gbọdọ̀ lẹ́nu yẹn kọ́ wá lóun ò jẹ ẹran ẹ̀rọ àná ebi ọ̀pá ọkú ẹran ní ẹbí lè kọ́ lọ jẹ ẹran rẹ ni. òwe ni ilé ìtàkì. ìgbọ́dọ̀ yìí pé ọlọ́run mọ́ mi wọ́n tún wá kọ́ mi mọ́ ọlọ́run dákọ̀ abẹ́ o. abẹ́ ọlọ́run. gbogbo àwọn èèyàn wa. gbogbo àwọn èèyàn wa. home and abroad. nílé lóko lájò. àwọn ọdún ọlọ́run kan ní ìwọ́n tó wọ́n tí mà tẹ́lẹ̀ ọmọ ìgbà wọn mọ̀ wọn náà wá ẹ̀mọ́ gbọ́dọ̀ èèyàn máa pamọ́. èèyàn bẹ́ẹ̀ náà ní kò tiẹ̀ sábúrú kankan mi pé òun náà mọ̀ fẹ́ràn ní gbogbo ẹ̀ńtọ́ ẹ̀ lónìí náà òun náà ti pamọ́ rí. so kò sí àwọn tí èsè èbú. àwọn tí èsè èbú. lọ́mọ ajáde lórí. máa jáde lérí. ó dà kí ló burú nù kí hàn tọ́wájá pé mo tẹ̀ ẹ̀hàn mi kò sí tó burú nù kí hàn torí pé mo ṣiṣẹ́ kí hàn mo gẹ́wú mo kàwé ètò lè gbé qualification rẹ̀ sẹ́gbẹ̀ẹ́ tèmi lójú ọ̀nà ẹ̀kọ́ tí ó sì balance pẹ̀lú mi nu wọ́n wọ́n. Gbọ́sẹ́ lẹ́yìn tí a mọ parí ilé eke lọ́dọ̀ àwọn àfáà wa ni mo ìṣẹ̀wà kò mọ́ ọ̀rọ̀ oníwèé kíkà mo kọ́kọ́ lọ polytechnic mo kú ọmọ ẹ̀mọ́ parí ẹ̀ ìsàkóbẹ̀ ohun òrìpàtíẹ́tì ní o mo tó gba yunifásitì lọ mo parí first degree mo tún bẹ̀rẹ̀ mo tún parí second degree mo tún bẹ̀rẹ̀ mo tún ṣe PhD bí n bá wá fẹ́ hàn ó yẹ hàn bí ó yẹ hàn àhàpani ọlọ́mọdé hàn dàpọ̀ ọlọ́run dàpọ̀ ọlọ́run dàpọ̀ ọlọ́run mẹ́jà àhàn pa o ìwọ náà tọ́ ọ̀hàn tọ́ wá kú ẹ tí ò tí ì hàn ìwọ náà ti fìgbà kan mọ́ hàn. ìwọ náà ti fìgbà kan mọ́ hàn ní nǹkan kan náà ló sì gbé wọn náà jáde sáyé. àbí bẹ́ẹ̀ ṣe bí ọlọ́run hàn ní èyí. wọ́n ti bí ọkọ ló hàn o. ọlọ́run wa ti tẹ́ fún ẹ. alhamdulilayi. bẹ́ẹ̀ ṣe hàn di wọ́nrawọ́nra. bẹ́ẹ̀ ti hàn di wọ́nrawọ́nra. àwọn ọ̀fẹ́ o. àfẹ́ o. nta fẹ́ hàn di ẹ náà ni pé kọ́sàjẹ́ ọlọ́run àtànẹ́bí. ọlọ́run àtànẹ́bí. bọ́lá jẹ́ kọ́lọ́ àtànẹ́bí náà láfi hàn. bọ́lá jẹ́ kọ́lọ́ àtànẹ́bí náà láfi hàn. ọlọ́run wa dúpẹ́ o. alhamdulilayi. ìyẹn tí aburú ní káyìn rẹ̀ ni. ìyẹn tí aburú ní káyìn rẹ̀ ni. gbogbo àwọn èèyàn tí wọ́n ran àwọn ọmọ ìyá wa lọ́wọ́. wọ́n ran àwọn ọmọ ìyá wa lọ́wọ́. home and abroad. home and abroad. ẹni ọlọ́run ká ní owó ní fún ilé owó kẹta fẹ́ nìkan mi ìní fún o tọ́ ọba fún lówó àwọn ẹlẹ́yà ní fún wọn máa pè é sọ fún mi gbangba conference call mo ti sọ pé tó gbé àwọn ẹlẹ́yà àwọn yìí àbáwa àwọn ẹlẹ́yà àwọn yìí àwọn ẹlẹ́yà àwọn yìí kí nkẹ́kẹ́ kó lé àwọn dédé ìsìlámù ti wà lára wọn ń gbèbí pa wọ́n pẹ̀lú ìsìlámù.